Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ. Ọ̀pọ̀ lọ àlẹ́ wọn. Ọ̀pọ̀ lọ ṣe fi bẹ́ẹ̀. Lo fẹ́mi o, máa lè dúpẹ́ o. Àjẹ́ ẹgbẹ́ mi ọmọ rẹ̀ o. Ọlá ṣubú mi o. Amídẹ́lẹ́ o. Àánú lórí ìgbà. Adé orí yọ̀ọ̀kì. Olúwa lágbàgbà falára. Adé orí yọ̀ọ̀kì. Okun ọlá ti ọmọ lọ́lá. CEO Ayabis Pictures. Happy birthday to you o. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ rẹ̀ nínú ayé. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ rẹ̀ nínú ayé o. Nínú ayé. Ọmọ lọ́lá ló ní kí ẹ.